ẹni náà bá lé ọ̀rẹ́ yìí ogun ọgbọ́dọ̀ ronú ọpẹ́ ìjọba pé ìjọba àbá ní Ísírẹ́lì tí wọ́n ṣẹ́gun ló bí ọdún Asúrà wọ́n ṣẹ́gun ní Ànábì Mùsá náà ní o Mùsá náà ní o Mùsá nù o máa wọlọ́wọ́ ọ̀kan ní ọ̀wọ́lé ọ̀kẹ́ wọlé lọ́pọ̀nú mi ọmọ lára àwọn ẹni ọlọ́run ọ̀fẹ́ yìí pé mi lọ́lọ́run lẹ̀ bí bá wọn ń sàdúrà tádùá bá gbà ìjọ kan tó bá fẹ́ ìdáná àti ẹ̀rù bá fà gidi ni wọ́n ní èyí tó gbà ẹ̀mú bàbá rẹ ló ṣe èyí tó ṣe tó ti gbà sí bàbá rẹ ló ṣe èyí tó ṣe tó gbà ní sọ́hun lórí kápẹ́ ọlọ́run yóò ṣèjọ́ ọlọ́run jọ kàpọ́lọ̀ ní gbogbo ẹ̀ náà tí ó máa jẹ Musa kan yìí náà lọ́sẹ̀gun o. Wajawazna bi bani Israila al-bahra. Ìjọ tó dàrú pẹ̀lú Fìrìónà pọ̀. Tó wá débi odò tó wá gbé Fìrìónà ó sì lẹ́ńtọ́rẹ́jì bíi kéèyàn kan so kíjọba máa bá jà. Bí ìjọba gọ́ọ̀mẹ̀ntì ní Fìrìónà ìwà ń lé Musa. Wọ́n wá débi odò. Ìgbà wọn débi odò wá di pé kí ni Ọlọ́run ní Musa àwọn kọjá Fìrìónà wá ń lé bọ̀ wá. Àtìbá òun bí àwọn adùnúdù bàgì àwọn adúwá. Nígbàrú parí pẹ̀lú agídí pé ìbáta ni Musa nítorí tí ọ̀jẹ́ Musa jọ Fìrìónà lójú pé òun lọ́tọ̀. Ìwé owó èèyàn bá tẹ̀ á lóun ọ̀rẹ́ yìí ni ìwọ Musa wà rẹ́ yìí ni ìwọ tọ́jà gbọ́dọ̀ wà yìí náà lọ gbé. Ìwọ wọn pìtà fún Musa àyà ní ìmọ̀tò ti lọ ni. Kọ́lá. Àlámú lọ́bí dàbí náà wà nígbà wọ́n lábí sábì nínà nínú oríkà sí nínà. Bàbá àlítàbà látàkàlẹ̀ tí bàálítà ń ta àyọ̀lẹ́kà fèrè. Ojú ní kí wọ́n Musa bí kọ́lá. Fàálítù àìdáwà námínà dọ̀línà. Bàbá àlítù ní kún lámà kí múdùkú. Bàbá bàlí rọ́bì ogun àwọn àyàrá ni mìíràn mọ̀rẹ́sálẹ̀. Musa sọ fún pé tó ọba ni mo rọ́ǹgì mo bá sì ṣe ọ̀dọ̀ rẹ tí mo gbé lọ́jọ́ rọ́ǹgì. Ọ̀dọ̀ tí mo gbé lọ́jọ́ ìdílé tó mo ṣe gbà tí ń bẹ lọ́dọ̀ yẹn ni àná ni. Bọ̀ yẹ̀yìn lẹ̀ pẹ́rẹ́ lọ́lọ́ lóhun dé ọwọ́ àṣẹ mi lọ́jọ́ ọ̀gbá. Musa ní Fìrìónà wá ń débọ̀ ń fojú di Musa ó ní ìbá. Fàtìbá àwọn obìnrin wà dúdú bákí àwọn àdíwá. Báàgì àwọn wà àdíwá. Wà á díá. Tìgbàdùn parí. Àwọn ọlọ́run wá àdíwá tọ̀tá. Ọ̀tá ní ọ̀gá kọ̀gbẹ́rù gbárí gan rọrùn kátó kó lè ọtún gbẹ́rù gbárí ọlọ́run ni wọ́n lé Musa bọ̀. Àtàrí ilé ní ọ̀dẹ̀ wíyá gbogbo ẹ̀rẹ̀ ọmọ ìlú àlẹ́wúlá ilá ìlàlẹ́dì àmọ́nà tí bí ìbànú Ísírẹ́lì. Ìwà ń lé Musa bọ̀ wá. Musa ọba débi odò Musa kọjá òun náà ló ké bẹ́ẹ̀ ló wọ́n kọjá ọlọ́run nílẹ̀ gbà mú ilẹ̀ bá gbá Fìrìónà ọba gbà mú ọpẹ́lì sí ẹ̀. Kọ́lá. Nígbà tọwọ́ ìyá wa dé ni wọ́n sọ ibẹ̀ wọ̀ lọ́hùn. Àbántú ànáwó láìlá ìlàlẹ́dì àmọ́nà tí bí ìbànú Ísírẹ́lì. Fìrìónà ní ìsìn o. Ọlọ́run táwọn àbàní sàárà náà wọ́n gbàgbọ́ ni òun náà ti gbàgbọ́ Ọlọ́run ní Fìrìónà. Àná mìíràn ló sì rí mìíràn. Ọmọdé ọ̀sẹ̀ iná kọ́bí ìlú àpọ̀. Tàbí náà ìwòrú sí bí. Ọlọ́run ní Fìrìónà ó lè wá jẹ́sì. Ó lè wá jẹ́sì lọ́wọ́ àsọ̀kọ̀ ọgbà fún mi. Àkọ́dí ọ̀sẹ̀ iná kọ́bí ìlú àpọ̀. Tàbí náà ìwòrú sí bí. Ọlọ́run ní o ti ṣẹ̀wá púpọ̀ lórí ilẹ̀. Olùbàjẹ́ olùbìlẹ̀jẹ́ ni ọlọ́jọ́ tó ti pẹ́. Ọlọ́run nílẹ̀ Fìrìónà lónìí. Lọ́nà jí kábí bàdá ní kàlí tẹ̀kún náà ní mọ̀ ní kàlí fàkà àyà. Ọlọ́run ní tẹ́lẹ̀ wà nínú àti ìfẹ́ àti ìmọ̀ pé mo jù ọ lọ. O ti kú o, àmọ́ oníjẹra. Fìrìónà dẹ̀dẹ̀ adé kọ́ ẹ̀ ń bá mu lérí rẹ̀. Ọlọ́run ní kí fọ́tò rẹ̀ gbogbo nǹkan rẹ̀ kọ́ wà ń bẹ̀ kọ́ máa já ní
ننجيك ببدنك لتكون لمن البقايا وإن كثيرا من الناس عنها يأتنا لغافلون. wọ́n jáde fáwọn tó kù lẹ́yìn ọlọ́run tó lọ́pọ̀lọpọ̀ wọn gbọ́ ọ́n sì yára rẹ̀ pàgbára wò nìkan ìwọ náà lágbára káyì èèyàn máa rántí irú ìyókò ọpẹ́ nítorí pé èèyàn bá ṣẹ́gun ẹ̀kejì tí ń fa kéèyàn rántí ìyókò ọpẹ́ òun ni wọ́n yìí máa ṣẹlẹ̀ tí mùjísà bá ṣẹlẹ̀ àbí kàrámọ́ mo ti rí lọ́pọ̀lọpọ̀ gbà irú ìgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ànábì Ìsá mùjísà ni wọ́n ń béèrè sọ́lọ́ òun ṣe jẹ ní fẹ́ẹ́ kọ́sọ́ jẹ kalẹ̀ ní sọ́mọ́. ìsìnkú alálẹ́ àwa ìyúdà yá ìdàbùnà Mariama àlì yẹ́sà tí wọ́n rọ́bù ká yùnà sílẹ̀ àlẹ́ iná máa ń dàda bìnà sàmà. ìgbésẹ̀ ìjọ rọrùn kọ́ba rẹ̀ tọ́ ti ẹ̀rọ yìí fún wa kọ́ sọ pé oúnjẹ kalẹ̀ láti sẹ́mà fún wa. kọ́lá tẹ̀kúnlá. nísà kọ́sí wà ní wọn ni ẹbẹ̀rẹ̀ ọlọ́run. ìkùntùn mú mi ní iná. ọmọ ẹgbẹ́ nígbà gbọ́sọ́ lọ́wọ́ ọba. ọlùlù rídù ànákùlà bí ní àwọn tẹ́tí máa yé ìnàkùlógún náà. wọ́n ní kò dìjà a kàn níbi láti tọ́ wo ni ká sì jẹ́ ń bẹ́ẹ̀ níta fẹ́ lásán nìyẹn. wà náà lámọ̀ àǹkọ́ ní sọ́dá títà náà wà náà kún náà lè àmì náà ṣáàyèdè. kíkì ni ó lè ṣe wà náà lámọ̀ àǹkọ́ ní sọ́dá títà náà. òótọ́ ni wọ́n yí sá ń sọ ká sì máa jẹ́lẹ̀ bí rẹ̀ káàkiri. kọ́lá ìdàbùnú Mariama Allahumma. nígbà nábì yìí sọ òríbi tí ó yẹ sí má ọwọ́ àtẹwọ́sọ́lọ́ ó ní wọ́n ọlọ́run ọba ìjọ tó bá dójú ẹ̀ fáwọn ẹni ọlọ́run tí wọ́n fẹ́ fi wọ́n sẹ̀ sí ni wọ́n kọjú sọ́lọ́run pé orí wọ́n ń jà ní ẹ̀gbẹ́ sí wọ́n lọ́rùn mi sẹ́ wọ́n á fẹ́ kọ́ jẹ́wọ́ pé wọ́n lọ bẹ lára mi ọlọ́run sì ní mo ti dé ìsáwá ni wọ́n lọ́run. Rabbana anzil alayna ma'idatan minas sama. máa sọ oúnjẹ sọ̀kalẹ̀ fún wa tí wọ́n ti sè tó ti parí sọ̀kalẹ̀ fún wa láti sánmà. Takunu lana idan li awwalina wa akhirina. kọ́ máa jẹ́ kí ni kọ́ máa jọ́ dún. ní àwọn ìnàfẹ́ àárín àkọ́kọ́ àtàwọn ẹnìgbẹ̀yìn. wà á yà tàmí ká. ó sì máa já mi látọ̀dọ̀ rẹ ọlọ́run. wà á rí gbogbo náà wà á lọ́kẹ́ ẹ̀rọ lọ́sí. májọ tó jẹ lásán túrọ̀ wá lọ́rọ̀ pẹ̀lú ẹ̀ ọjọ́ ni ọjọ́ mùjísà ní jẹ́ èèyàn rántí ẹ̀ téèyàn dúpẹ́. now Imam Abdulwahid kí ló wá jórí ìsàjọ kí ló jẹ́ kó rí ìsàjọ ìmọ̀fẹ́ sọ̀kalẹ̀ sínú fún ọdún àtọ́ ń sáàjọ lọ́wọ́ tí ìjọ tó ti fẹ́ ọkọ̀ ń bẹ tó tí wọ́n wò pé kìí sọ́nà ọ̀nà náà ni àmọ́ kí èyí rí ìjọ kan nǹkan méjì lọ́jọ́ tí mama buhari orí ìsàjọ àkọ́kọ́ níwà gbogbo tó bá jẹ́ kalẹ̀ láyé tó bá máa bó ṣe lè bá lẹ́jì àwọn ẹ̀dọ́ ọlọ́run ó tún kálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbogbo ànẹ́bí ọlọ́run wá 24,000 ni wọ́n àmẹ́ni tó rí yàn má lè jù nínú gbogbo ànẹ́bí Muhammad lọ́jọ́ kọ́lọ̀ wo fún ní sífà wá ìnáká láàlá olùkọ́lùmí àti ìwọ ló fi ní ìwà alápọ̀nlé ju o èmi ò tí ì rí o èmi náà mọ́ ọ́nà gbogbo yín sẹ́ o èmi yìí ni mo sì dá gbogbo yín o àbẹ́mi ò rí irú ti ẹ rí. ẹlẹ́kẹ̀bì gbogbo ọtọ́ ń ṣe tí ò tí jọ tọ́fẹ́ sáko ń bẹ́ẹ̀ àbí ọ̀tọ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ó lè rí o àti kó o lágbe mára nira kò ní àgbémára nira ìkọ̀ǹkàn wéèrí lọ́fẹ̀ẹ́ báwo ọlọ́fẹ́ déèyàn ọmọ mínì jéèyàn ni mínì jéèyàn ni pé gbogbo ọjọ́ tó bá ti dìde tó ọlọ́fẹ́ jéèyàn ẹ̀mí rẹ̀ ló sọ̀mìtì ìjọ tó bá wá rí tán bọ́lọ̀ bá ní wọ́n dá padà fún tẹ́mì rẹ̀ ọ̀lọ́ wọ́n máa sẹlẹ̀bírẹ̀tì rẹ̀ bẹ́ẹ̀ bá sì lọ náà ni wọ́n máa rántí rẹ̀ lẹ́yìn rẹ̀ lọ́jọ́ káfó onílù rédíò sọ yí pé
الآن بديو أبي من أراني الأولى الآن بديو من أراني الأولى ẹni kan lóun kẹ́ni àkọ́kọ́ nínú ẹni tí òun kẹ́ni àkọ́kọ́ nínú ẹni tí gbé mú sókè báyìí ẹni tí ó fẹ́ gà ké wọlé ojú ogun ni ojú ogun ni sọ́rí bùdá àríwá dáadáa. ọ̀hún ṣe bí ń lọ ní wọ́n sì fi dàbẹ́ lé ó sì fara mọ́ ọlọ́wọ́ sí tẹ̀lé bí ọ̀gbadà ọmọ tó ti kan àfọ́ àbdìwáyé nítorí bóni ṣe rí náà nípa nítorí bóni ṣe rí bàbá àgbà fúnra rẹ̀ tí bá ń rò báwo tóun náà wà ronú ká kọ̀ọ̀kan ìgbésẹ̀ kọ̀ọ̀kan ìjọ wọn ti ìmọ̀lé ní ọ̀sọ̀ ni ìjọ wọn ti bó bá ka gbogbo rẹ̀ àtàwọn tó sojú ó yẹ kóun ní owó ìlú ọlọ́run kò ṣe o ọlọ́run kò ṣe o àti ṣàṣeyọrí ọ̀ọ́ni tó fẹ́ fara kí ìfarakí pé yẹn farakí àwọn tí ọ̀yẹ́ wọn farakí náà nẹ́bí ọlọ́run òfin wọn lẹ̀ àwọn náà rí lọ́fẹ̀ẹ́ lọ́sí sọ́ọ̀tùlẹ̀ sọ́ọ̀ lọ́wọ́ sàlẹ́bí. iná ìdáná nu wa ní ìlà omi. òfin nù alẹ́ jẹjẹrẹ. bọ́ọ̀bá tún dọ́dọ̀ nù àníṣe àní lọlé o ọ̀rọ̀ míì tún lò ìtọ́bi ọ̀fẹ́ yà sí òun ní ìsìn ọ̀rọ̀ yìí pé àṣeyọrí òsì ń tòsínú láàrin àwọn mẹ́ta àmọ́ àtàámúlù ni mo fẹ́ lọ sọ́tẹ̀lẹ̀ ojúrì kọ́. Wa rabbika lanas'alannahum ajma'ina amma kanu ya'maluna fasda bima tu'maru wa'rid anil muslimin bainakal mustahsinina. gbogbo bí àyàwó mi tó ti bẹ̀rẹ̀ ń gbogbo téèyàn pàdé lọ́nà bọ́n bá lọ bí àyàtọ̀ kọ́kọ́ kéwù ìjọ ànábì dìde díẹ̀díẹ̀ lèyàn máa déèyàn díẹ̀díẹ̀ lèyàn máa dàgbà yóò wá gbọ́ wá gbà pòpin ìjọ dìde ó dìde láàrin àwọn àgànìkò tí ò gbọ́dọ̀ sọ ń tọ́jẹ́ wọn ò bí dákọ́ sọ ń tọ́jẹ́ torí àwọn tó dìde láàrin wọn yìí àwọn ẹbí ẹ̀ ni àwọn tó máa kékeré rẹ̀ ni àwọn tó máa tàn rẹ̀ ni àwọn ni wọ́n sì nílùú Ànábì wa sojú ọlọ́run á kì í láyà bí tó ọba fẹ́ fi jíṣẹ́ ọlọ́run àbí tó ọba fẹ́ jẹ́ láyà ọ̀gbọ́dọ̀ má léèyàn tí ó kí ọ láyà ọ̀ sá padà sílé ọ̀gbọ́dọ̀ lẹ́nìkan ni bí ìyàwó lọ fẹ́ ga ọkọ gbọ́dọ̀ wà lẹ́yìn ẹ̀ pé kí ni ṣe ọ stand kọ́ máa lọ òsì tí ó ṣẹlẹ̀ bọ́kọ ni ìyàwó gbọ́dọ̀ dúró lẹ́yìn ẹ̀ ìgbé máa ń so fẹsẹ̀ rẹ ni rẹ̀ sáwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jẹ́ àlìjànú ni ṣé báwọn yẹn bí rẹ ni tí wọ́n sì gbórí rẹ wálé wọ́n náà lọ gbá wá èmi náà máa bọ̀ ṣàdúrà ọgbọ́dọ̀ rí ó ṣẹlẹ̀ sáà nẹ́bí tí ọmọ ibi tí ó yà sí máa gbólóhùn kan péré làdíjà sọ lànàbíà tún dára rẹ̀ padà nígbà tó rọ́ọ̀lù ànábì kò sẹ́ni tí rọ́ọ̀lù ànábì àdíjà bá ń sọ fún ànábì yìí pé ó ní wọn dààmú kí ni wàhálà rẹ fẹ́ pọ̀ sí ọba tẹ́mi mọ̀ òun kò ní bọ̀ ló jẹ́ láíláí kò ní dójú tí ọ ojú ò lè tí ọ máa jíṣẹ́ rẹ lọ abẹ́rẹ́ kan ni wọ́n bá fún ànábì ànábì wà lásìkò ọlọ́run ní ọ sọ̀rọ̀ náà ni fàṣídà bí màtúmọ̀rù máàrídì àlìlímùsíkì ọlọ́run ní sọ̀rọ̀ báwo ló ṣe máa bẹ̀rù wọn iná kàfẹ́ iná kàfẹ́ ètí wọn pọ́ lẹ́sẹ̀ ń wí kọ́ kẹ̀yìn sí wọn bọ́ kẹ̀yìn sọ́ta kò níjọ lọ sọ àmà bí wọn bá wà ní wọ́ọ̀lù tẹ bá wà ní reception tí gbogbo makirifóònù dún pàpàpàpàpà ẹni tó bá wá gbọ́n tó rí èèyàn tí ń pè ọ̀tọ̀ ọ̀fẹ́ dá lóhùn ọlọ́run ti bọ́ ṣe spíkà ní ọjọ́ gbọ́ ọkàn kẹ̀yìn sí ọmọ lọ ni tó bá rí ọ ní ìtì ẹ̀ gbọ́ ọlọ́run ní kẹ̀yìn sáwọn mùsùlùmí àmọ́ iná kàfẹ́ iná kàlímù sáàsì ọlọ́run ní ìtọ́ iná kàfẹ́ iná kàlímù sáàsì ọlọ́run ọba á tọ́ lára gbogbo àwọn ẹlẹ́gàn ni àtọ̀ lára gbogbo àti fìyàn sí ẹ̀yẹ́ gbogbo àwọn tí dáná tẹ̀ka rẹ̀ dèyàn àtọ̀ ó dẹ̀ bẹ́ẹ̀ kejì. Allazina yaj'aluna ma'a Allahi ilahan akhara fasawfa
يعلمون بني ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون tààmúlùnù ẹ̀mí ẹ̀ ti fún pínpín òun gáwọn rẹ̀ bá bọ́lọ́ wọn náà ní sẹ́mọ́ ni ìtí wọ́ọ̀lù mi yìí pọ̀ ọ̀rọ̀ ní kémi. làkọ́dí nà alábọ̀ anábàáyé di ìbùsọ̀ ìdúró tàbí máa yẹ kúrú. ọ̀rọ̀ ní tàbí ló bá ẹgbà tó bá Imam Abdulwahid ọbẹ̀ lè kó lọlé. àwọn afáàdó odò yìí lẹ̀ báyìí o adóodò olófilẹ̀ ibi tó ti ráṣẹ yọ ní náà nù wọ́n èéfì ilẹ̀. ọlọ́nà àríyá nẹ́bí pẹ́ẹ́bì rẹ̀ yóò sọ nígbà ẹ̀mí rẹ̀ ti fún mi pé nbà tí wọ́n ń sọ sí ọ tí wọ́n ń sọ sí rẹ̀ nẹ́bí. pàṣẹ bí àmì rọ́bì táwọn kún nílẹ̀ ṣáàjìdí. ọlọ́nà èyí tó kù ní kọ́ gbátàsíwá rẹ̀ mú sẹ̀bíkà mìírànbíkà máa ṣàfọmọ́ ọlọ́wọ́n ọba rẹ̀. wà kún nílẹ̀ ṣáàjìdí. ìjáde tí wọ́n máa forí kalẹ̀ fọ́lọ́wọ́n ọba kan máa ṣe ọlọ́run. wà á bùdó rabbaka ta ya àti àkàlẹ̀ ẹgbẹ́. ọlọ́run ní tó ń ṣe lọ́hùn má fi lẹ̀. fàbúdí rabbaka nù. ní tó ń ṣe lọ́hùn má fi lẹ̀ àtàyà àti àkàlẹ̀ ẹgbẹ́. táàdì dájú òfìdé àdájú náà ló dé yìí o Imam Abdulwahid. ọba tó tan náà ní kọ́ mọ́ pa o. ọlọ́run ti tan náà. ǹjẹ́ ọlọ́run bá ti tan náà. ọlọ́run má pa. ọlọ́run má pa.